Olórí ajé mo mà tún ti dé o. Mo mà dé sí gbàgede lónìí nítorí Olúkẹ́mi mà mo ṣe wá o. Ìyá Yomi lèyí tí ń ṣọjọ́ bí lónìí. Ọkọ rẹ̀ Ìbídàpọ̀ Adésàlù mà ló rán mi wá. Ó ní kí á bí ológun ọ̀run o. Ó ní sà ọ́ bí ológun ìwọ̀nba o. Ó ní má ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní má pè á ní gbèjègbèjọ. Ó ní mú ẹrẹ̀lẹ́ nílùú Ẹ̀gbá. Ó ní mú ẹ lọ sílẹ̀ àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ìlẹ́ o ìyá mi Omilami-ìyá Ológun, ọmọ Ìlàdó Àsùnwọ̀rọ̀, ọmọ Ògbómákin, ọmọ Rúbọ Kíjàdé, ọmọ Afàrògbòkò Ṣàgà, towó tìlẹ̀kẹ̀ ní sọ níran bàbá tó bí ẹ lọ́mọ. Ìlàdó wẹ̀ lódò gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ. Wọ́n ní tèmi ni ó ṣe, ò bá dákan tèmi ni ó ṣe. Ìlẹ́ ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí agbòǹgbò àkàlà lákẹjọ bí ọmọ atẹ́rẹ́ sí mú kíkan. Ìsàlẹ̀ orò á sì máa dùn yùgbàyùgbà. Àtẹ́wọ́ mẹ́wàá ni àwọn bàbá rẹ̀ sì gbòye nílé ewu. Ìlẹ́ o Adésàlù Ìbídàpọ̀ mà ló ní mọ̀ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní mú ọlọ́rẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ṣebí ìwọ lọmọ Ẹ̀gbá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé lákẹjọ bí ọmọ atẹ́rẹ́ sí mú kíkan. Mo ní mo bọ́rọ̀ ní pópó, mo roka òjọ́, mo gúnyán tó lẹ́bẹ́, mo ṣàṣàrò ojú ọjọ́, orò bàbá lẹ́yìn tí lòun ò jẹ. Ìgbà tó wá dọjọ́ kẹrìndínlógún, orò bàbá lẹ́yìn wọ́n bá sórí òkè téńté. Ó wá bí mi pé iyán kẹrìndínlógún ńkọ́, mo ló ti bu. Ọkọ̀ ọjọ́ kẹrìndínlógún ńkọ́, mo ló ti kan. Àṣàrò ọjọ́ kẹrìndínlógún ńkọ́, mo ló ti bu. Orò bàbá yín wá pé iyán tó bu lóró mọ̀ ń jẹ. Àṣàrò tó bu lóró mọ̀ ń jẹ. Ọkà tó bu lóró mọ̀ ń jẹ. Ẹ̀gbá ọmọ wómù lóró kúkú ń ké. Èyí tí ò ké wómù á fòrò lọ. Àgbà tó bá ṣe wómù ó ṣòro jẹ. Adésàlù ló ní mọ̀ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìbídàpọ̀ ní mú ẹrẹ̀lẹ́ òun nílùú Ìjẹ̀bú. Ó lóun lọ́mọ Ìjẹ̀bú ọmọ ẹ̀lẹ́rẹ̀. Ọmọ onígbò máwọ̀, ọmọ aládìyẹ ògògò mọ́gà. Èyí tí ń yẹrí ti ẹni kàkàkà. Ìjẹ̀bú ọmọ onígbò máwọ̀. Àjòjì tó bá wọn gbò Ìjẹ̀bú wá yóò fẹ́ ẹ bọ́júra. Ọmọ olówó ń sílé, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ wájú ọlọ́kọ̀ ní ìṣòwò, àkẹ́yìntì ọlọ́kọ̀ á sì máa yùngbàyùngbà. Mo ní òun ọkọ rẹ̀ òun ẹni tiẹ̀ ní wíníwíní. Òun Ìjẹ̀bú òun ẹni tiẹ̀ ní wíníwíní. Ó ní mo kì í ó ní ìsà ó lónìí tí ń ṣọjọ́ bí rẹ̀. Ìyá mi Omilami o. Omilami-ìyá Ológun, Alómilami-ìyá Ológun. Ìyá mi Olúkẹ́mi máa ń gbọ́ mi bí mo ṣe ń kì ọ́ ní gbèjègbèjọ. A ní oníkùbí èéfín, ó ti sọdún èyí náà ó ṣọ̀pọ̀lọpọ̀. A ní onírìhun gbèsè ló ń ṣe bí ọmọ láṣẹ Ọlọ́run bá mi Èdùmàrè. Olúgbọ́n ṣe àṣeyẹ ni o. Àrẹ̀sà ṣe ó ṣàṣeyẹ pérégedé.